Praise the Lord. Mo dupe ni owo Olorun, Olorun to dara si emi ati idile mi. Ni gbogbo ona o je mi ni fun wa. Ekeji ni pe kon ni ojo Friday ni baba mi ti sick. So de pe igba to ma fi di aro Sunday e won ni o ti re awon tori won bleed seriously. But ti ma pe baba, won pray fun won. Between that Sunday si Tuesday afternoon, Olorun gba gbogbo ogo. Nigba ta ti edo hospital si won ma retain o pe won ma retain wa hospital. Sugbon nigba to ya lo ni doctor ni pe ko ma lo pe ko ko si kankan mo eje de stop Olorun de gba gbogbo ogo won o gba eje fun ide yi e ba mi so fun e ba mi so pe Jesu o sile meta. Jesu o se eja pato fun Jesu na ye won. Amen. Our mommy is appreciating God for God keeping our family and also healing our father from bleeding. Even when the father has almost gone tired on Sunday, but by the time our father prayed with him, between Sunday and Tuesday, he received his perfect healing. I pray you shall receive your perfect healing today in Jesus' name. Praise the Lord. I'm here to testify to God's goodness in my life. To God be the glory. The first thing I want to testify to God is that God gave me peace, finally. There is always quarrel between me and my husband, one thing or the other in the house every time. But the first day I came here, the daddy prayed about my situation. And I thank God today because the peace has entered my house, my life, my husband's life. Everything has turned around for good. He has been providing for us, protecting us. And I also want to thank God that tomorrow, my baby, Kiki Okpeloye Jesu, Anjola Oluwa, Oluwadumi Ninu, Anuni Morigba, Jesu Feromi, will be 1 year old tomorrow. I give God all the glory. And I also want to thank God in advance, though I've not gotten the job that I'm looking for, but I want to thank him because I know he will give me the job. Praise God. Amen. Arabira dupe l'Olorun pe lakoko po lo amu kalafia ijoba ninu ile awon pe awon atoko won o dabi aja ati olongbo ninu ile ni sugbon loni akoko ton koko wa si bi pe Oluwa gba ninu baba soro sinu idile awon pe idile awon ti gba alafia ko si jamo laarin oko ati awon gbogbo si tin lo dede fun won won dupe pe omo won yo podu kan lola ati wi pe ohun ti won reti lowo Olorun Oluwa yo se asepe re yo tu si alekun re loruko Jesu be ni yo ri fun wa. Praise the Lord. Jesu eshe o oba wura eshe afuni ma seregun akomatika leyin abani mule madani Jesu eshe o oba wura eshe. Praise the Lord. I thank God because today is my first time of stepping here. Although Baba has been inviting me to come. But I said the day I will come to Baba's church, it will be a day of testimony for me. So it happened that my daughter went to pregnancy. And it was fibroid that he was treating. And we don't know how pregnant just came in. And he has been going for the hospital for test. And we said that he must go for CS. That at times the placenta will come before the child. And I'll be praying, God, if actually you name me Asheyori, people must not mock with me. So I'll be praying. At times I will come to Baba, we pray. So last month, it was already due for the delivery. But no way. We said that no sign, nothing, nothing. So the doctor now said he should go for another scan. He went for a scan. They said that he seen that the fibroid is getting clearing, that maybe it reducing. So we keep on praying like that. He went for another one again. He said that it's reducing. But the last one on Friday, in fact, they said that they couldn't see the fibroid again. So he said that he's going to deliver the baby. But there's no sign of delivery like that. So they said that they are going to induce her. And as God, we have it, although it took time, I think he labored for about 17 hours,
and I said, God, no CS. For because you have removed that fibroid, she will put to bed by herself. And as God have it, she put to bed by herself. And last week Sunday, we named the child Oluwakite Immaculate. So when Baba called me yesterday that, Mommy, who to come again? I said, I'm coming with my testimony. And Baba used to say something. And then there was a lady that came to me that she's having fibroid and whatever like that. We did the wedding. We conducted the wedding Thanksgiving in our church. And she has no child. I said, it has never happened before. She said that this lady went for operation for fibroid. So when she came again, I said, Baba, this is what this lady is passing through. Said Baba said she should use this thing. And do you know what happened? The third day that she used that ogiri, do you know that a piece of meat, she even delivered down a piece of meat, fresh piece of meat, by herself. So I really thank God. Because I said that how will I come here the first time to give my testimony? But when I saw some people that came in, most especially let's this my sister, the Spirit of God please. Filled my heart that I should come out and give this testimony. So I thank God for all what God has Lord, done and what the He's Lord, doing. Praise the Lord. Ẹ jẹ́ pàtẹ́tù dáa fún Jésù yìí. Amen. Àwọn màmá adúpẹ́ lọ́lọ́run fúnre tí lọ́ṣọ́nà ayé àwọn pé àwọn bàbá ti ń pè wọ́n látìgbà tó pẹ́ pé kán wá sínú ìjọ kán wá jọ́sìn ṣùgbọ́n àwọn ò rò lọ́kàn pé ìjọ tí ń bá máa wá o ẹ̀rí ni máa mú wá olúwa sì fún ọ lẹ́rìí pọ́ mọ àwọn lẹ́yìn ìgbéyàwó ó di pé wọ́n wó oyún ṣùgbọ́n wọ́n rí pé ó ní ju ìjù ni wọ́n ń tọ́jú lọ́wọ́ nígbà tó oyún dé ó di pé ìjọ àtoyún bẹ̀rẹ̀ sí ń dàgbà papọ̀ ṣùgbọ́n nígbà tó tákókò kan olúwa mú kí ìjù yìí kó pòórá ọmọ tó ti rò pé wọ́n máa ṣiṣẹ́ abẹ fún ó ṣe kí ni ó bímọ láyọ̀ àti àlàáfíà gbogbo aláboyún wọn ó bí láyọ̀ àti ẹnì kejì bákan náà tóun náà ní irú àìsàn yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe gbogbo tán fẹ́ ṣe fun tán wọ́n ló ya ẹran ló yà jáde nínú rẹ̀ lórúkọ Jésù ìwòsàn pípé olúwa yóò ṣe nínú ayé wa. Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí Ọlọ́run fi ń bá mi lò pọ̀ àti ìdílé mi. Mo dúpẹ́ bó ṣe jẹ́ pé sàtánì ó ń gbìyànjú láti dẹ́mi mi kúrú. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àánú ni mo rí gbà pé mo wà láyé lọ́jọ́ òní. Praise the Lord. Ẹ̀kejì, mo dúpẹ́ fún àánú tí Ọlọ́run bá àwọn ọmọ mi lò pọ̀ torí àánú náà rí gbà. Ọmọ mi, my only son, mo dúpẹ́ pé Ọlọ́run ṣe ìyanu kan tó kọjá ọgbọ́n àti òye mi. Ọlọ́run fún níṣẹ́ tó jẹ́ pé in fact mi lè sọ but I bless the name of the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ jẹ́ àpàtọ́ fún Jésù náà ayé wọn. Amen. Our mother is appreciating God for the mercy of God over herself and the family and also God provide a good job, a lucrative job for for our first son. Okay. Praise the Lord. Mo dúpẹ́ fún Ọlọ́run nígbà tí mo kọ́ dé ṣọ́ọ̀ṣì ẹ̀yàn Muslim before. Mo Muslim mi tẹ́lẹ̀, mo join the church in last year, February. Ti dẹ́n mo join ṣọ́ọ̀ṣì, mo wá rí dájú wa nínú àlá. So mo wá rí yàn kan inú ọ̀gágun wàṣọ white, ẹgbẹ́ tí máa lọ sí ṣọ́ọ̀ṣì Pásítọ̀ Mọ́lẹ́wà. Nígbà tó ń jẹ́ Pásítọ̀ Mọ́lẹ́wà, mo wá sí ibà fún ara mi. Then time to wá sí ibà dékèrè, mo wá rí ìyànà Ọlọ́run ní ayé mi. Then last year, ìyàwó mi bàbá ẹ̀ kú, kò sówó láti ṣe burial. Lọ́n pa àwọn dáwọ́ mi lówó. Bẹ̀rẹ̀ tó wá pé Ọlọ́run pé máa bọ́ lọ́sàn pé ti ń ka Psalm 19. Sometimes máa ń ka Psalm 19 yẹn, pé tó wà ní 3 days fasting. Na 2015 fasting tán, Ọlọ́run ṣe ìyànà fún mi, a ṣe burial yẹn tán. Then the same thing yẹn lọ tán, secondly again, dáàdì mo tún wá kú ní February this year. The same month, wọ́n jọ kú pẹ̀lú àná mi ní year náà. Same me and the first son, my father. Then my papa Ọlọ́run again, kí ló ṣẹlẹ̀ báyìí? Láti ṣe àná mi kú, bàbá ìdààmú mi kú. Dáàdì mo tún kú ní the same year. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ṣàánú mi. Mo tún wá sùn padà, wọ́n pe Nọ́ka Psalm 16. Nọ́ka Psalm 16 ni tó wà ní 3 day fasting. Pé ìyanu, mo máa ṣe ẹ́mi náà nu. Nígbà gbọ̀ngàn, mo tún wá pray sọ́lọ́run. Pé mi tẹ́ pé Muslim tẹ́lẹ̀, mo tún wá gbàdúrà sọ́lọ́run ṣá. Then unfortunately for me, after 3 day fasting, mo kọ́ send that last year account mi ₦50,000 to mi ṣe burial dad mi. So ọ̀rẹ́ ni ó ṣe ń ₦50,000 mi ṣe kẹ́mi bẹ́rẹ̀ fún. Then máa rí àánú káàkiri, ẹ̀lú mi send owó, ẹ̀lú mi send gbogbo ẹ̀ pé máa wọ̀ wọ́n pẹ̀lú mi. Ti then mo pa Ọlọ́run tún gbé ṣá, mo pe pé máa tẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì, mo fi ṣọ́ọ̀ṣì lẹ́ o, máa lọ ṣọ́ọ̀ṣì ṣá. Ti then pẹ́ fún pé Ọlọ́run ṣe láyè mi dáṣọ. Ẹ jẹ́ àpàtọ́ tó dáa fún bàbá yìí. Amen. Our brother is appreciating God for what God did in his life, that he is a Muslim convert, and the first church he attended, he saw our father and the Lord in the dream, that he saw him and a particular angel told him, that is the church of the person he must be going.
and he located this church by himself. And since then, God has been faithful and also miraculous in his life. We appreciate God that God helped him to celebrate, to do the burial ceremony of his what, father-in-law, miraculously in the dream. God gave him the portion of the Bible to be read. After reading it and 3 days fasting, God provided. This year again, the same month last year, which is the same month this year, February, his own father too died. And the same God came to him in the dream and gave him another portion of the Bible to be read in order for the blessing, and God favor him. God that favor him shall favor us more. Praise the Lord! Praise the living Jesus! Mo dupe lowo Olorun. Olorun se ogun ojo pipe fun mi ni inu ijo yi. Inu kan ma yo mi lenu, o ti pe die to ti ma yo mi lenu. O ti tobi 10 years ti inu yen tun yo mi lenu. Te pe to ba ti de bayi ma de hospital sha ni. Gba to wa di ojo Sunday, ba se nse esin lowo mo sha ri pe sign inu yen ti bere. Mo wa pe kan lara awon mummy wa o sha pe kan jo kan ba mi gba omi alayo. Mo sha mu omi alayo yen ninu church. Gba ti mo tun dele mo mu omi alayo yen. Mo dupe lowo Olorun pe mi o de hospital lodun yi. Awon omo mi o gbo mi won gbeje fun mi. Mi o de ru aruka fa awon omo mi lodun yi. Olorun ba mi se ogun inu yen patapata. E ba mi yin Oluwa logo. Ni elekeji mo dupe lowo Olorun pe odun mi le odun kan si lojo Monday, tori pe mi o ti e mo dupe lowo Olorun se pe Olorun pa mi mo di akoko yi. Mo yin Olorun logo lopolopo. Eleketa mo yin Olorun logo lopolopo fun awon baba wa ti Olorun lo fun wa lori oke yi. Ise iranse won oni doku ogun yes my yes ta oni bori won ati awon ati idile won loruko Jesu Kristi Nazareti. Won ni ogun ologun ni ise si won lori eh ati gba ti mo ti de nijo ati je ati mu ati na ati loko nira fun mi Olorun de se mi niye nitori pe won ni teyan ba jewo ese to ba en to kre to ba bu ese mole ipe koni se rere mo dupe lowo Olorun ipe Olorun ba mi lo ni ona to kojo ogun ati oye mi mo bi mo se jewo ese mi nigba ti ako eko atunse Olorun saanu fun mi mo ra anu gba bi mo se so fun gbogbo nkan ti mo ti gba lowo awon eyan ti mi o da pada mo bere si ni da won pada Olorun saan se ya ninu na aye mi mo dupe lowo Olorun gidigidi. Eh ise mi ko di ise Olorun pese owo fun mi tele tele mo ma n to lo toro lowo awon aburo mi ni sugbon gba ti mo ti rodo oke yi awon baba wa won je ki iye mi si mi o toro nkan kan lowo anybody Olorun de n gba gbogbo ogonu aye mi mo dupe lowo Olorun e ba mi yin Oluwa logo e ba mi yin Oluwa logo e ba mi yin Oluwa logo e ja pato la fun Jesu yi o amen. Our mom is appreciating God over her life for transformation of life. That God transformed her since she got into this church. And during the time, the lesson 2-3 weeks ago, lesson on restitution, that this restitution has eventually worked in her life. And since then, God has been so faithful, providing for her need. And lastly, that he has this stomach upset for a good 10 years. That oftentimes this reoccurs. She's always in the hospital receiving blood and being infusing, all those sorts. But this year, God destroyed those upsets in her life. And since then, since 2-3 days ago, things has changed for her. And this stomach upset has what? Has left her. And it will never reoccur again in the name of Jesus. Praise the Lord. Mo gbe Olorun ga nitori ti o seun ni January ending member church yi won fun mi ni omi mo wa fi omi yen won inu ile 3 a.m. ni mo ri Scorpio legbe oko mi tori oko mi sick na se fun mi ni omi yen. So the following Thursday awa wa sibi ari daddy won ni ka ma so pe Jesu o seun Jesu o seun. He was here with walking stick. So that is why we ko ju walking stick in here no pe I need e pe oro won o de gba medication pe se ni kan gba Christian ni Oluwa ti Olugba la won. I throw walking stick yen si waju church lojo yen a mu lo sile. Since then won ti rin lai lo walking stick. Ekeji ni lori omo mi okunrin 3 Thursdays ago nigba ti daddy soro won ni enikan wa lati state to ni asibi bayi pe won ma kidnap o omo re obirin pe bet Olorun ti se ogun na
mo gbadura dada lori omo mi obirin. So last week o wa lohun lala pe ohun wo moto pe nibi moto yen o dabe pe won di ohun lohun wa te in Jesus name, in Jesus name, oni bo sha se release ara won ninu moto yen. So o ko mi o ni pe mami e ma gbadura fun mi o, mo ni ogun ti se wipe mo ti gbo tele nibi program ti ati lo. So that very program not at one 3 Thursdays ago. Wicklow mommy ni owo. So Mosa duro bati ma fi dele Wicklow ye o ti dry. Praise the Lord. Thank you Jesus. Jesus. E kwa to fun Jesus na ye won. Amen. Our mommy sufficient God over our husband that was brought here by one of a member. He was given water in January because of the sickness of the husband. By the time he used the water for the husband, in the midnight, around 3 a.m. in the morning, he found a scorpion beside the husband, and God gave them victory over that. And when the husband was brought for program on Thursday, and they saw Baba, he came with a walking stick, but he went back home on what? On his feet. And since then, he has stopped using walking stick, and he could now walk perfectly. You shall walk perfectly, both physically and spiritually, in the name of Jesus. And also, some 2 Thursdays ago, our father talked about being a daughter being kidnapped, that God has cancelled it, and our mother prayed for our daughter. And eventually, the daughter dreamt about this same kidnapping. And God has conquered for her, and she'll be victorious in the name of Jesus. For all God has done the life for our mother, let us cry for Jesus Christ's name, please. Praise the Lord. Mo dupe lowo Olorun fun igbalokan mi, mo dupe lowo Olorun fun idile mi, sugbon kan to wa sele ti mo fi jade ni oro ni ni around 12 o'clock. Ise ni wo dai pe won fa okun emi mi bayi ti aya mi yen ja mo wa fo ejide mo ra ara mo ri pe ori mi wa wu ada pe awon kankan bi aje ji wole mo sa wa bere si ni gbadura mo wa to mo tun lo pada si ori be ti pada ngba to wa mo tun sun wa tun di 3 o'clock. Can you tun wa le si mo se fojide niyan mo ba mu we ma layo mo ni iran satani pa ere ni mo pe tele mo ba mu ma la ma bu sori ma fi won le bo ba lo sun pada bi mo se sun yen mo wa sun mo wa dupe pe Olorun ti ba mi se gbogbo ogun yen gbogbo wahala to yin Olorun ti mu kuro ninu aye mi e ba mi so pe Jesu o se o Jesu o se e ja pato fun Jesu na aye won. Amen. Our mother said in the midnight, she felt strange thing happening to her, both around 12 o'clock and 3 o'clock. But after the usage of the prayer water, which is water for life, she received her healing and she slept like a baby. I pray everything that dreads us in our dreams shall disappear in the name of Jesus.